I made this video to appreciate the depth, the richness, and the variety of the Yoruba language. Let us be frank with ourselves. It is a very deep language, not as simple as we think. Ntí mò ń wí ni pé èdè wa èdè Yorùbá yìí kì í mọ̀ ṣèdè yẹpẹrẹ kì í ṣèdè kan tó rọrùn torí ọkẹnu ó jìn ó sì tún fẹ̀. Irú èmi ní ìsìn èmi a máa ń kóra ró láti dédé sọ pé ẹnìkan ọ̀gbọ̀ Yorùbá tó mi torí kì í ṣèdè tẹ́nìkan lè ṣògo lórí ẹnì kejì. Mo wíńjò ní ìmú ní ibi tí wọ́n bí wa sí tá a ti dàgbà àwọn ọ̀rọ̀ tá a gbọ́ sí tí ń gbà tá a ń dàgbà àtàwọn ìwé Yorùbá tá a kà ó ní í ṣe pẹ̀lú bá a ṣe rò pé a gbọ́ Yorùbá sí. Mo wá fàpẹẹrẹ sí mu ní bí wọ́n bá bí ọmọ kan láwọn apá abì kan nípínlẹ̀ Ondo tí wọ́n súnmọ́ ìpínlẹ̀ Edo tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n bí ọmọ ọ̀hún sí ibẹ̀ ló sì dàgbà sí. Àwọn Yorùbá tí ó gbọ́ yóò yàtọ̀ sí àwọn Yorùbá tí ọmọ tí wọ́n bí sóde Ọ̀yọ́ tó dàgbà sóde Ọ̀yọ́ tó gbọ́. Yorùbá ńlá wa méjèèjì ọkàn jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa adélé ayé ńlá jọ dá Yorùbá papọ̀. Fún bí àpẹẹrẹ ó ní nǹkan kan tí Yorùbá máa ń pè ní ògùṣọ̀ àwọn kan tún máa ń pè ní làgìdì àmọ́ bẹ́ẹ̀ bá dé àwọn apá ìpínlẹ̀ Ondo tó súnmọ́ ìpínlẹ̀ Edo tí mò ń wí agùdùgbẹ̀ làwọn ń pè é. Bẹ́ẹ̀ Yorùbá wá gbé bẹ̀rí àbí tẹ́ẹ̀dì bẹ̀rí tí wọ́n bá wá bí yín pé kí ni Yorùbá ń pè ní agùdùgbẹ̀ ǹjẹ́ ẹ mọ̀? Lóòótọ́ àwọn ọ̀rọ̀ kan ń bẹ tá a gbàgbọ́ pé wọ́n jẹ́ Yorùbá àjùmọ̀lò àwọn Yorùbá Ọ̀yọ́ tí wọ́n fi máa ń kọ́ wa nílé ẹ̀kọ́ àmọ́ ká tún wá sóòótọ́ náà ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tá à ń wí náà tá a fi bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí tá a fi dé ilé ẹ̀kọ́ gíga ibi fáfitì sí tá à ń pè ní yunifásitì a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí a bá wọn pàdé. Tó bá yẹ láwọn túlétúlé tí ń tọwọ́ bọ òkú lójú àwọn tí wọ́n dìídì lọ kẹ́kọ̀ọ́ lórí àṣà àti èdè Yorùbá tó jẹ́ pé bóyá àwọn eléyìí lè bá a pàdé. In tó tiẹ̀ tún jẹ́ kọ́rọ̀ ìwá sí mi lọ́kàn lẹ́nu ọjọ́ mẹ́ta ní nígbà tí ẹ̀gbọ́n mi Tiwantiwa Hub tí mò ń kí fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lórí èdè Yorùbá tí wọ́n ṣàlàyé in tí Yorùbá ń pè ní àkàràwòǹpà. Ẹ̀gbọ́n wa Ọlálékan Fábilọ́lá ti Másọ̀yìnbó náà àwọn náà gbé wá sórí ètò wọn gbà tí wọ́n béèrè lọ́wọ́ bàbá wa Jídé Kòsọ́kọ́ pé kí ni Yorùbá ń pè ní àkàràwòǹpà. Bàbá gan mọ̀ kó tó di pé wọ́n fi ọgbọ́n ṣàlàyé fún bàbá pé àkàrà tí wọ́n fi àgbàdo dín ni Yorùbá ń pè ní àkàràwòǹpà. Àmọ́ bí wọ́n bá bí èmi náà ó ṣeé ṣe kémi náà mọ̀ mọ́. Ìdí ni pé ìmẹ̀sí ilé nílẹ̀ Ìjẹ̀ṣà ní mé dàgbà àwa ìwà pè lákàràwòǹpà ń bẹ̀ kàngó là ń pè kàngó bí wọ́n bá fi àgbàdo tí wọ́n dín bí ẹni dín àkàrà kàngó là wà ń pè àmọ́ wọ́n jóyè wá pé ní Yorùbá àjùmọ̀lò àkàràwòǹpà ní ń jẹ́. Ṣé wá rí i pé Yorùbá yìí gan ọ̀kẹ́ gan ọ̀fẹ́ gan ó póríṣiríṣi. Àbẹ́ẹ̀gbọ́ bẹ́ẹ̀ bá wá fẹ́ràn fọ́nrán yìí ẹ dákun ẹ bá ń taari rẹ̀ sẹ́lómi èyí ò ní pé ẹ bá ń share àbí kẹ́ ẹ repost àkó àsìkò yìí.